Olaoye ooo sọ̀hún dáì sí Olaoye tí jẹ́ òròmọgẹ́gẹ́ apáṣá àbára lómúlómú ọmọ kélébé ààrẹ àgbàlóyè bí ọ̀gẹ̀dẹ̀ àtàndá ọ̀kín ló pe tápà tó kọ́lé ìgúnnu Láoyè ògúnwẹ̀ mímọ́ igi jẹ́gẹ́dẹ́ ayọrin sára sọ́mọ àtìbítàkìtì sóyè ààrẹ àgbàlóyè bí ọ̀gẹ̀dẹ̀ dọ̀dọ̀ fọ̀rọ̀ gbogbo sàpamọ́ra agúnlóyè bí òyìnbó ọ̀gbàgbà míkọ̀míkọ̀ ọkọ̀ ọkùnyùngbà aṣọba bíi màjèsí tí ń bẹ lẹ́sẹ̀ ìgbàlẹ̀ ọ̀gbàgàdà àṣẹ tí mì lótílótí àrígi dúdú ṣàlejò dọba ní sùnà ọ̀gbẹ́gbà ájúnù faramọ́ra ọ̀lára nígbe ní ẹgbàá ògbéni sọ̀ńdà yìí sí Láoyè tí jẹ́ òròmọgẹ́gẹ́ ẹlẹ́bùrú àṣàká abilé gbọ́ọ̀rọ̀ bí ẹni fadí ọ̀kan ṣoṣo àràbà ọ̀tẹ̀gbà ọ̀sọ̀sún Láoyè ó tó gba nínú ọmọ kélébé òkò bẹ̀kí ajímọ̀tábà oògùn àjànàkú mọ̀tábà hírímù ilé àwọn kò gbáhùn ọ̀dẹ̀dẹ̀ àwọn kò gbólójó kò sóló láti kọ̀gbìn Láoyè àwọn ti kékeré kan kó sí ara rẹ̀ ọ̀gbẹ̀kẹ̀gbẹ́kẹ́ aríwìn ilẹ̀ gbẹ́kẹ̀lé mo kí ọba bá dànsákì o bágbá òṣòro àfìdí ti lé bóríṣà oko òṣòro àfìdí ti ràwọ̀ bátàndá òkè òṣòro àfìdí gbàgbàlá ọ̀gbàgbà aláyà bí ìkọ́ bàbá là ń pè ọ̀gbàgbà aláyà bí ìkọ́ bàbá là ń pè o kábíyèsí o Ṣọ̀ún àtàtà.